ẹ kú dédé àsìkò ẹ̀yin ará mi nílé lóko lódò ẹ̀yin ará mi nílé lóko lódò yes kí ni mo mú wá fún yín lẹ́nu mo mọ̀ pé àwa kì í tì tábà tí wọ́n á lé serve yourself anyhow but ńgbà míì kò yé yín ẹ kò wò pé bí àlejò kan ń bọ̀ wá bá yín ọ̀ ẹ̀yin kò fúnra yín you just wish to serve yourself like gẹ́gẹ́ bí ọba òun lèmi mú wá fún yín lẹ́nu báwo la ṣe ń serve white rice àti stew more normal regular white rice mo ní white rice níbí báyìí mo fẹ́ serve mo ṣe wá ògbà ẹ jẹ́ sáré já wọn tèmi sí ṣé you understand ṣé mo ké normal white rice ẹ lè bú báyìí kẹ́kọ̀ọ́ bú báyìí kẹ́ bu ọbẹ̀ lé àbí kẹ́ bu ọbẹ̀ sẹ́gbẹ̀ẹ́ báyìí or something no ara mi tí mo mọ̀ pé yes ẹ lè fi ṣe kí ni ẹ lè fi ṣe òun ni mo mú wá fún yín lẹ́nu so kí ni a máa need plate báyìí so before you come for me pé àṣé ìṣẹ̀rẹ̀rẹ̀ yìí la máa fi jẹun mo sọ fún yín pé bóyá occasion kan bóyá ẹ̀yin àtàwọn ọ̀rẹ́ yín kan and you don't want it to look like a normal serving so ẹ máa need flat plate a very small plate like this size then you now need like a this shape of the plate so báyìí kí ni first thing ẹ máa kọ́kọ́ mú flat plate yẹn sẹ́gbẹ̀ẹ́ ẹ máa wá mú this shape ẹ máa mú eléyìí kékeré yìí fi sínú ẹ sojú ẹ̀ dé báyìí sínú ẹ̀ ara náà ni don't just serve your rice and stew regular like that so ẹ máa rọra máa bù sẹ́gbẹ̀ẹ́ báyìí we are trying to do what to mold it round that small plate ṣó ń yé yín so ẹ má sọ pé kí la lásè ń sè so serve it like this so tẹ bá ṣe fẹ́ yẹ kí rice yẹn pọ̀ sí ni so tó ṣe ó máa sún díẹ̀díẹ̀ ṣó yé yín ẹ máa rọra máa fọwọ́ tì báyìí to give you that shape tá fẹ́ ṣe ti rí mo ṣe rọra ń ṣe you are helping with the spoon and your hand ẹ máa tú right yín ká báyìí ẹ tún ṣe kí ni ẹ tún rọra gbé báyìí so ṣe rí pé tẹ bá notice pé abọ́ yẹn ò rí lè sún mọ́ torí àti kì í àti kì í so this shape too. So now ẹ ti rí pé mo ti ṣe ẹ jẹ́ kó level báyìí just to have it well shaped exactly now to the designer aspect of it ṣe ti rí pé a ti ṣe báyìí ẹ wá mú abọ́ flat tí mo ní kẹ́ mú yìí ẹ wá máa mú báyìí ẹ má dá rice yín nù ẹ má sojú ẹ̀ dé báyìí ẹ má tẹ̀ mọ́ báyìí ẹ má dànù you now turn it like this jẹ́jẹ́ báyìí máa ra gbélẹ̀ ṣóyé ẹ máa ra gbé abọ́ yẹn ẹ máa ra gbé báyìí ṣe ti rí nǹkan tá fẹ́ achieve ẹ máa ra mú abọ́ yín yẹn ẹ máa ra yọ shape tá fẹ́ achieve òun lélẹ̀ so you can now put your meat and your stew inside the rice like this. Scoop it as much as you want. Ó ti yé yín bẹ́yẹn, tó ń yé kébù. Ẹ máa dà sí bẹ́yẹn. Ẹ sọ fún mi, ta lẹ máa serve eléyìí fún tí ní ò ní dùn, tí ò ní feel bí ọba. Ẹ rọra wo ojú ilẹ̀. Ìrẹsì funfun àti ata dídín òun la serve yìí ta lẹ máa serve eléyìí fún tí inú ẹ̀ ò ní dùn pé wow tí ò ní feel like a king or a queen ṣó ti yé yín so ẹ má máa serve regular rice and stew yín báyìí mọ́ especially tẹ bá feel pé okay àwọn ọ̀rẹ́ yín ti mọ̀ yín tán ẹ tún gbé àrà ọ̀tún àrà ọ̀tọ̀ èmi ìyọ sí wọn mo lérò pé ẹ love little explanatory video on how to serve yourself like a king or a queen. Ẹ jẹ́ ká pàdé next time. I love you guys. Ire o lọ́jọ́ gbogbo. Bye.